lo so pe ke fun lowo mo ni ko sowo lo wa ni ye bi mi ke ba un sere gba erewo na fe ba se eh eh ko ni erewo na fe ba se o mo ni erewo na ni mo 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 fe ba se lo wa jo la nteyan mo fowo kan idi re ni jo yen aburo re tori ko to jade lodo mi abu lo wa lo so fun grandma won pe bye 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 ni mo se o ke so wa mo ti je nso ton iya e te be si pariwo bo bi awon egbon na ti de ni ere ni awara ni lo gbe mi de bi mo se wa lati jo yen ko da won je ko bata wa mo de bi don won tu jo yen sara yi le enu ona bo ti be si rush mi ni e je so won ni omo ton gbe wa yi ele sayewu re ko sayewu re wa je lo to ni yes now ma fara mo so ati gan mo ja wa mi wo le lo eh ko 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 lo wo mi tin ba paro owo le lo e se we lo lai lai ke se mi no mo ni owo le lo e lo eh po wo yen na olorun o ni en yen na o da abi yen no da pelu e ti lowo ti pelu nkan be pon lo mo kekere yen no da abi ro ku yen na da ni yawo yin ko how to travel e ti ni mo to tomo odun meje sa e ti bi mo to tomo odun meje mo ti bi to do bi ni eh se ko obo labe be ri ara kini to pe omo lomo le wa ko obo labe se ri po lo yin pese je be ki la fe so ba hun hm e so ro mo ni sa oju yin bi oju yin e so ro mo ni e o e mo je so mo ah eh kabiyesi olodumare o da buda idajo ti won da fun pe e lo nkan omokunrin yin lati se ina ni won da fun pe e fowo se ayin omo ni e now nkan kan na ni bu len gbe ile kankan la jo gbe ni yana court na de academy kí ni wá fẹ́ sọ báyìí fọmọ nàìjíríà àtàwọn náà tí ọ̀rọ̀ yìí ṣe rẹ̀ pẹ̀lú yín. ẹ kò sí ní tí mo fẹ́ sọ kò ju pé àánú ni mo béèrè fún irú ọ̀rẹ́ ní ṣẹlẹ̀ because ìyàtọ̀ ti fi jẹ mi láti jẹta gan-an kódà ìjọ mo ti láyé mi ti jẹ̀rí ọ̀nà mi lẹ́nu géètì mi gan-an ní àná kódà bẹ́ẹ̀ kan fẹ́ jókòó tì mí lẹ́ẹ̀kan ní kí n má jókòó tì mí o tí mo yàgbé ara. ẹ mọ̀ pé tó ṣe burú ju kéèyàn ṣe gá sára lọ ni obìnrin lẹni tó sá fún yín yẹn
omo to sa fun yin ye e mo ko dagba ju omo te ko bo lara lo mer eh eh omo te ko bo lara o ti ni nkan kan laya lara o eh eh omo do me wa ni omo do me wa ni eh eh omo ile to tuti wa ni nkan laya yo je ba tun je rara ki je ara won o ti che ni ngba ta ma ti ni ki joko ara ni ki dide gidide gidide lodo won e bi agamon agati ma gbe bayi yo baba ti a baba ara ni rara hi ki se pe se nkan re lo mu ideyin ite se un na ko se pe yo ah e takun awon wo gan ni awon ti won ba baba igbele ti won faye le fun uru kan bayi tun file to bayi tori olohun to e mo lo to ba di ola a mo bi ti oro le duro oro yo ja seun se lo agodiri ara o e lo agodiri e won lo ro yin o ah mi se re o a sa nu mi o e won gidi mi o dakun e sa nu mi se ijoba o ni pe boya eku die o abi kini kan o tori pe omo te se ru nkan be pelu omo kekere ni omo kekere ti o ti mailo ti o le daja ara re gbe ne ko bo lara beyin ese nla ni o e won gidi si ni so ta ba de odo adajo mi tan ba ni o se lawon eyan te pe tan ba ti ni won mo gbe ni lagodi arara o e ni eyan te pe lo na kan ni o ni o olohun le ni lo ran yin ni dada yi omo ilu ni omo akure akure ni awon eyan ikan ko si ni akure ni badan bi omo do state ni ani ale ti won si gbe mi debi mi mi o mu mo saje set mi gan lowo mi o mu dani awon eyan ti won aye o ti mo bi te wa bayi o ko won loju laaro ra won wa yin eh nla to si bi tan pe mi si eh wa lo kan te tin wa yin won o ri yin bayi nisin ki lo ko yin baba ah adamo laja yi adamo laja yi e teni odun melo mo ti to 45 to wa n ko bo mo odun meje labe aburo to po ni olorun o dariji le ba todo awon olopa e mo yanju e to ku e seun